guys, and welcome back to our channel. Today I'll be counting 1 to 20 in 3 different languages: Dutch, English and Yoruba. First, English. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 and 20. Now Dutch. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. And now for Yoruba. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá, márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, ọ̀kàndínlógún, ogún. So, thank you guys for watching. If you like this video, please subscribe to our channel and click on the bell notification for more of our videos. Bye.